Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Contribute fún àwọn èèyàn platform tó ń ṣàánú ni platform láti snẹ́ kò yẹ kẹ́ máa sọ pé wọ́n gbàgé ewédú ṣé wọ́n ti ṣe ọbẹ̀ ṣé Comfy ti jẹ́ ń bẹ̀ no mi ò ever rí ibi tí láti snẹ́ tí wọ́n ti drag anybody no justice for Mohbad rí the only person tèmi rí òun ni àwọn anti-justice àti Karimo nìkan ni láti snẹ́ drag wọ́n máa ní àwọn ò fẹ́ da justice ọmọlọ́mọ rú because àwọn náà tó bí Mohbad lọ́mọ so tẹ́ bá wá fẹ́ kí peace reign bàbá Mohbad ẹ jáde kẹ́ ṣe show kẹ́ jẹ́ kí everything settle ẹ apologize fún everybody because nǹkan tẹ́ ẹ ṣe ò dáa ẹ tún ń jó lórí page Comfy ẹ tún ń jó wọ́n play ìyá ni ọ̀tá máa jẹ gbẹ̀yìn lórí platform Comfy. Ní fracas ní Comfy mi ìbú Comfy ò bọ̀ ó tọ̀rọ̀ ni mo ń sọ ẹ wà lórí platform Comfy ń kọ́ yín ní fracas ó ń kọ́ yín ó sọ yín di speaker ó fẹ́ kẹ́yìn náà máa bú àwọn tó bá bú yín kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ẹ lè win ní public ẹ nídìí láti ṣe the needful because ẹ lè bá public jà àwọn tẹ́ fẹ́ bá jà yìí àwọn ló donate sínú àkáǹtì yín mo dẹ̀ jẹ́ kan lára wọn àwọn ló donate sí GoFundMe so ẹ lè bẹ́ anybody jánu nínú justice for Mohbad gbogbo wa la fẹ́ kí Mohbad kó rí justice so bàbá Mohbad mo bẹ̀ ní ìlú yín ẹ ṣé gan. Thank you very much. Ẹ ṣé gan. Kó lórí. Yes sir bàbá ẹ káàsán gbogbo lé mo kí everyone mo fẹ́ ju òkò yẹn but mi tún fẹ́ jù torí in a way but mo rí wípé láti snẹ́ ò sí ní mood of joke today torí mi bá ní Ọlọ́run mọ̀ta yín ṣùgbọ́n all the same you play a role as a good father so I lè blame you much but wọ́n ní oko àbí nǹkan ló máa fi oko ọ̀lẹ hàn. Allah ló máa fi kọ́ lẹ́hàn. ẹ ṣé ẹ mú kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí mú kí gbogbo everybody pàápàá jùlọ àwọn abiyamọ tó dúró tán lórí justice ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí sísá wa tó sọ̀rọ̀ tán wọ́n ní pé jòsí ojójó Èkìtì now I will put it out to Josie Aloba ó lá ẹnu ó ní àdàbí àbí wọn orin yẹn àdàbí yẹn á bẹ̀rẹ̀ látòrí ẹ̀ á wá sílẹ̀ á wá sórí gbogbo àwọn tó dúró tó ń pera wọn ní justice for Mohbad àwọn tó ń dúró tán àtàwọn tí wọ́n fowó rà wọlé àtàwọn tó jẹ́ wípé wọ́n wá sí justice for Mohbad kí ni mo máa sọ oyè ni wọ́n fi ń dẹ́ lọ́lá àwọn tó ń ya script fún ẹ àdàbí àbí every one of us including me èmi tí mo sọ̀rọ̀ àdàbí àbí everybody ẹ rí gbogbo lé whether we like it or not ègún jà Alọ́ba ègún ìdílé ó ń jà ègún ẹ̀jẹ̀ ó ń jà wọ́n wá dì í tó jẹ́ wípé kò ní rí rẹ̀ tán tó fi máa ṣe kíni tó fi máa fọwọ́ ara ẹ̀ bá yá rẹ̀ jẹ́ ègún ó ń jà this man completely Abọ́sẹ̀dé ó jẹ́ kí gbogbo àgbáyé mọ ibi tó ń dúró sí wọ́n ti fílẹ̀ sáyé tiẹ̀ wọ́n ti gbé yẹn sórí condition àṣẹlẹ̀ fún ẹ ara generator ara fridge abẹ́ tó ṣọ́ọ̀bù ṣe òun ti dúró ó ti fọwọ́ mú ẹni tí ó pa ọmọ ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé if you go prove àti reprove if you want to say the truth because ó dẹ̀ pé gbogbo kíní ló ń gáàsì lórí ẹ̀yìn Alọ́ba
because for the fact that eléyìí dé ó bàjẹ́ tọ̀hún dé ó bàjẹ́ wọ́n wá sọ ẹ́ di bàbá di bọ́ǹkà kámẹ́rà wọ́n gbé sí ẹ lọ́wọ́ ó gbé sí ọwọ́ ẹ̀yìn ẹbí tán lórí social media ẹ bà kámẹ́rà yẹn jẹ́ mo sì tún sọ fáwọn èèyàn pé sẹ́ in fact ìyẹn gan ni ò bá pè wá jù whether we like it or not àwọn mò ń sọ fún yín wípé ní orí kámẹ́rà tó súnmọ́ ilé Mohbad I'm telling you àwọn ojú tẹ́ ẹ̀ rírí àwọn orúkọ tẹ́ ẹ̀ gbọ́ rí ẹ̀ gbọ́ ẹ̀ rí in fact ẹni tó wọlé ẹni tó jáde time and date everything tí ò ní ná wàhálà kankan pẹ̀lú àtàwọn pólíìsì tán láwọn ṣiṣẹ́ o àtàwọn tó ṣiṣẹ́ o àtàwọn tí ò ṣiṣẹ́ o àtẹ̀bí tó ń parọ́ lọ́tún lọ́sì kí ni Alọ́ba ṣe ó gbé fún Múyìwá owó wa sọ̀rọ̀ gbabẹ̀ òun pariwo wípé Múyìwá ẹ̀yìn wípé Yọ̀mí fún ẹ ní nọ́mbà ọlọ́pàá ó ní kó pọlọ́pàá ìwọ ò ṣe sọ̀rọ̀ gba bí kámẹ́rà Alọ́ba kí gbogbo ayé máa bí ẹ pé bàbá ṣé tòótọ́ ni wọ́n fún yín ní details kámẹ́rà ta lẹ gbé fún báwo lẹ ṣe bàjẹ́ true blogger yín tó wà ní ibi tẹ́ ń gbé yín débẹ̀ tẹ́ fẹ́nu bà gbogbo ẹ̀ jẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀ wọ́n fóònù mi ò fóònù mi kí ni blogger yín sọ ó nírọ́ ni Yọ̀mí ń pa Yọ̀mí ló text ara ẹ̀ ó tún jáde couple weeks after ó lóun dọ́bọ̀dẹ̀ sọ́bọ̀ ni wọ́n sọ gbogbo àwọn abiyamọ tòótọ́ wọ́n sọ ọ̀tá wa di ọ̀gẹ̀dẹ̀ wọ́n sọ wá di ọ̀bọ ó ní àyà tóun fọwọ́ gbà yìí I will tell you the truth àdúrà ló chati Yọ̀mí mo realize nǹkan kan àtìgbà tí Yọ̀mí ti wọnú kínní ó dàbí wípé ẹ ní ojú oorun mọ́ mo wá jókòó mo wò títí pé kí ló lè fà á kí ló dé gan adádọ Oríyọmí ìyẹn lòun drop pen bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó tún fi comfort zone ẹ̀ lẹ̀ ó wá sí Ìkòròdú a lot of information lọkùnrin yẹn gbà tó lè bá wa kárí kíní láì tí ẹ ṣe pé public máa dá kọ́bọ̀ lórí GoFundMe tẹ gbé jáde àti Access Bank tá a rojú tá a rí nǹkan kan gbogbo promise pátápẹ́ ẹ gbọ́ nǹkan tí sister wa Debbie tó ń kalẹ̀ gbogbo ẹni mọ́mọ́ ẹ gbọ́ nǹkan tí sister wa sọ lẹ́ẹ̀kan yẹn nínú accountability yín ẹlẹ́ẹ̀kọ́ ilé nínú owó tá a dá ẹlẹ́ẹ̀ ń lọ sí ṣọ́ọ̀bù fún ẹ̀yìn kí wọ́n pè stepmother tó ti ọmọ mọ́ta stepmother tí ò tiẹ̀ mọ̀ bóyá ọmọ yẹn jẹun sùn Alọ́ba ó dẹ̀ ń kọrin àdàbíà bí wọn àdàbíà bẹ̀rẹ̀ látòrí ẹ̀ egúdìlé tó ń tiẹ̀ kiri yẹn kò ní jẹ́ kó rí rẹ̀ ṣọwárí àwọn tó kóra wọn jọ tó ń ṣépè fáwọn èèyàn èmi máa láìkẹ́ ẹ o ẹ máa ṣẹ́ lọ nítorí yín bá ti lè gbé oníkẹ́ ẹ máa ṣẹ́ mo tiẹ̀ máa ń enjoy ẹ̀ ọ̀dọ̀ kan fún hippopotamus of Germany elépè of justice for Mohbad ìyẹn á tún máa bá yín ṣe kàn á máa bá yín ṣe ìyẹn náà dá ó ń wọlé àṣẹ lọ ni ẹ máa fẹnu fẹ́ra bí agbègbè wà tó ń wá justice fọmọ ẹ wọ́n jí pé ẹ lóru ìwọ ó tún sọ lórí platform tiẹ̀ gangan oníjọ́ tó ti sọ̀rọ̀ Zumo ó lè sùn ó lè wo now Alọ́ba what are you afraid of kí ló ń ṣẹlẹ̀ gangan ṣọwárí nítorí wípé àdàbí àdá yẹn ọmọ yẹn ara ní níbi tó wà ẹ̀jẹ̀ ó gbélé ayé ẹ̀jẹ̀ ó rọrùn wọ̀ òun ló fi ń ṣìṣe káàkiri because ó ti dirọ́ mọ́ gbogbo bí tí a ti lè rí orí ọ̀fẹ́ láti jẹ́ kíkiní ká tètè gẹ́tì ẹni tó pa ọmọ yìí gbogbo ẹ̀ ló ń block that is the why tó fi ń ṣẹ̀sìn o ẹ̀sìn ló ń ṣe o tó bá wà lórí ọ̀dọ̀ tiẹ̀ gangan tó ní TikTok àwọn tí ọmọ yẹn ti lọ kó sínú tó máa ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu because wọ́n náà lọ wò gbogbo show tó bá ṣe kò sí ni ó máa dá go slow lẹ̀ ṣáá ni wàá sì sọ ṣáá ni ó wá ń ju swap
ṣé wọ́n ti bá yín ṣe ewédú ṣé wọ́n ti fi gé ewédú kan ṣe kinní kan ṣé wọ́n ti jẹun ní ẹnu bàbá tó lóun sọmọ nù ó wá ń compete pẹ̀lú èèyàn kan ó ti mọ ọdún tí Yomi ti wà ń gbòòrò ni ẹ ti mọ ọdún tó ti wà ń gbòòrò ni ẹ ti rí pé direction tó ń lọ ìgbà tí Yomi dé náà ó ní apọkọ ṣẹ̀sí yẹn ló ń grant interview káàkiri everywhere ẹ wá máa wò kí ló dé ibọmọ yìí wà níbì kan látijọ́ tí ó sọ̀rọ̀ ẹnu ẹ̀ náà ló dẹ̀ fi sọ wípé ẹnì kẹta o tí àdúrà sọ ní conference tó sọ fún Yomi pé òun ò lè mention ẹnu Cynthia láti gbọ́ tó ní zobo ni bàbá àbí kí wọ́n ń pè ẹ gbogbo yín lẹ máa sọ nǹkan tẹ́ wà lọ́wọ́ yín o gbogbo yín pátápátá lẹ máa sọ nǹkan tó wà lọ́wọ́ yín bàbá Natisne Ọlọ́run á wà pẹ̀lú yín o ó ní dáàdì wa kan sọ lẹ́ẹ̀kan our mental health is very paramount for us ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ justice yìí wọ́n ti láwọn làwọn lọ́mọ àwọn ẹ jẹ́ kán sún jẹ kán fi ṣe bọ̀ọ̀lì wọ́n ti ní best scholar tó ń bá wọn tú tó ń bá wọn dé nígbà tó bá ya lọ́ba òun gan á mọ àwọn tí wọ́n ti gbowó fún láti ta tí wọ́n kóra wọn wọ justice for Mohbad tí wọ́n jọ ní bàbá máa jó lọ mọ̀ wẹ̀ yẹn before you know it wàá mọ̀ pé àwọn tó pọ̀ mọ́ ẹ̀ àwọn yẹn náà wọ́n kówó fún wọn wípé ó yẹ wọnú wọn èyí náà pè sórí ìwọ tí ẹjọ́ mà ìwọ tó jẹ́ àmọ́bí àǹfààní yẹn tó sọ pé olórí kò lọ́sí tí a gbé ogun ọmọ sí sórí gbogbo ọmọ tó bá ti ara tiẹ̀ jáde pátápátá ìwọ ìṣẹ̀dá tó wà nínú àmọ́tì àǹfààní yẹn ìwọ ìṣẹ̀dá tó wà nínú ẹ̀yẹn gbogbo ọmọ tiẹ̀ gbogbo ọmọ tó bá ti ara jáde pátá ni wàá gbé sí tó bá wá tí ìbímọ àwọn ẹbí àfojúsùnkún ẹ lójijì kọ́bìnrin tó parí wọ́n máa gbọ́ ikú ẹ lójijì bí wọ́n ṣe gbọ́ ikú Mohbad lójijì ni wọ́n máa gbọ́ ikú ìwọ ìṣẹ̀dá tó wà nínú àmọ́tì àǹfààní wọ́n máa gbọ́ ikú tiẹ̀ lójijì lágbára Ọlọ́run. Àmín àṣẹ ọ̀run gùn gbogbo owó ìṣẹ̀dá ń bíbà rárá lẹ́nì tó bá ti mọ̀ wípé o lè comply pẹ̀lú nǹkan tá à ń ṣe ń bí ó dà kó tètè ya kúrò àgbọ̀ nǹkan kan ó ti gbọ́ àgbọ̀ nǹkan kan bó ṣe wí fún ẹ náà ló yẹ máa rí fún ẹ lágbára Ọlọ́run torí o létí o dẹ̀ gbọ́ ogun nǹkan táwọn olórí burúkú yẹn náà sọ ní the other side tó bá ti lè lọ control wọn bẹ́ẹ̀ má wá control wa ń bíbà bó ṣe rí wí fún ẹ yẹn ó ti mú ẹ lára bẹ́ẹ̀ ó dẹ̀ máa ṣe mú ẹ lára bẹ́ẹ̀ wọ wèrè yẹn. bọ̀rọ̀ náà nìyẹn ẹni tí ò bá ti láṣọ rẹ lórí kọ ẹ lè dá ó dàbọ̀ mo ti padà sẹ́nu iṣẹ́ ó dàbọ̀ ṣe gbọ́ ó dàbọ̀ gbogbo ilé. gbogbo ẹni tó bá ti fi wáré ogun ọ̀run máa fi wáré tọmọtọmọ gbogbo ẹni tó bá ti gbé Bíbélì sọ ni ó ní ẹ kóra yín papọ̀ á fọ yín tútú gbogbo ìṣẹ̀dá tó kàn ṣe kí ni tó jẹ́ pé èpè òun la fi ṣẹ̀dá yín èpè ni wọ́n fi wẹ̀ yín èpè ìtorí ẹ̀ náà ni kò sí kankan nù yín gan tó lè sọ wípé òun jẹun bàbá ẹ̀ àbó òun níyà gidi tó fi tọ́ àbá àwọn ọmọ rẹ̀ jáde lára ẹ̀ so that is the reason tó jẹ́ pé ó easy fún yín because ẹ̀rọ ọmọ rẹ̀ lọ́mọ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọ́n lẹ́yìn tó bá ní aṣọ rẹ̀ lára kò lè bẹ lọ́hùn kí tọrùn èèyàn kan kó ya ìwọ ìṣẹ̀dá tí sísítà mi àti bírọ́dà mi bá mi gégùn fún yẹn ó ti di àṣẹ mú ẹ lára gbogbo ẹni tó wà ní abẹ́ orúkọ yẹn ní agbára Ọlọ́run ní ilẹ̀ tó mọ́ yìí wàá sunkún gbogbo ohun tó ń jẹ́ tara ẹni àti tó mí àti tí ò mí gbogbo nǹkan tó ń wò báyìí tó ń dùn ẹ nínú àbàjẹ́ látẹ̀ni lọ ó di ẹkún àti ìkorò fún ẹ ní orúkọ ti bàbá ní orúkọ ti ọmọ ní orúkọ ti Ọlọ́run ẹ̀mí mímọ́ àdàbí tó bá yẹ pé èmi olórí kò lọ títí mi ò dúró tán wípé kí ìlérí Olúwa ọmọ alọ́ba kó gba justice lóòní gba èpè àti gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ ẹ máa ṣe wèrè wọ sínágọ́gù ni ẹ gbà bẹ́ẹ̀ ẹlòmíì gan lóhùn ṣàgbákò pé òun bá wọn dá sí justice for Mohbad because irọ́ lẹ gbé lọ́wọ́ gbogbo yín pátá lẹ ní paymaster every one of you have paymaster ẹ máa ṣòfò ara ẹ ṣòfò ẹ̀mí ẹ ṣòfò gbogbo nǹkan tó tara yín jáde àdàbí ni o tí alọ́ba orin tó kọ yẹn ó máa rókì láyà everybody mo dúró ná God bless you. ẹ ṣé gan ẹ ṣé thank you very much ṣá ọmọ làkàtà báwo ni Olúwakẹ́mi ẹ lẹ́sà o ẹ káàsán ẹ kú àtàárọ̀ sà mo kí gbogbo lé o
ẹ jọ sá nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé mo fẹ́ gba bàbá Mohbad lámọ̀ràn kékeré kan. Mo fẹ́ kí bàbá Mohbad kó lọ jókòó kí wọ́n play nǹkan tí wọ́n sọ kí wọ́n wá rò nínú ara wọn. Ipe àti Yomi àti everybody wa ipe ta là ń fún ní support. Ta ni ẹni gangan tá à ń fún ní support. À ń fún bàbá Mohbad ní support pé torí kó lè rí ẹni tó pa ọmọ wọn. Ó ń ṣe bí ó ṣe yẹ kó ṣe nìyẹn. Ṣùgbọ́n èmi kàn fẹ́ kí wọ́n lọ jókòó kí wọ́n relax ara wọn kí wọ́n wá replay nǹkan tí wọ́n sọ jáde. Kí wọ́n wò bóyá nǹkan tí wọ́n sọ bóyá ó lè tẹnu wọn jáde. Nítorí inú àwẹ̀ la wà. Torí ó yẹ kí wọ́n lè máa mo jẹ Ondo ni mo fẹ́ lọ́kùnrin lọ́kọ àbí àwọn ṣe máa ń sọ ni. Ṣé àwọn Ondo wọ́n máa ń fúnra wọn ní support gidi gan. Wọ́n máa ń fúnra wọn ní support. Mi ìmọ̀ kan tó dé tí àwọn ẹbí bàbá Mohbad tí wọ́n fi support wọn. Wọ́n ṣe rí àwọn ibi tí wọ́n ti wá yẹn ibẹ̀ lẹ máa ti rí ọlọ́pàá lẹ máa ti rí army lóríṣiríṣi wọn lọ́pọ̀ wọn ò jẹ́ wọ́n ṣe kékeré army o. Àwọn ọ̀gá ibẹ̀ ni wọ́n ti jáde. Kí wọ́n jókòó kí wọ́n wò pé gbogbo àwọn tí wọ́n fi gígùn lójú ń sìn láwọn tó fún wọn ní support everybody no dìde tì wọ́n ló fún wọn ní support. In fact ṣe rí Yomi tí wọ́n sọ yìí èmi ti rí Yomi rí face to face báyìí ó ti wá sínú ilé mi rí ní London. Yomi is a very nice somebody tó bá sọ pé ibi tó ń lọ rè àbúrò mi kan wà sà ó ní owó lọ́wọ́ tó fẹ́ Yomi. Yomi ò gbà Yomi ní òun ti ní ìyàwó. Ìjọ́ yẹn mo ti respect bọ̀bọ́ yẹn. Ọjọ́ yẹn ni mo ti respect ẹ̀ ní pé kò torí owó kó fi ṣe gbogbo nǹkan tó ń ṣe nílé ayé ẹ̀. Ìyẹn ò ní pé kí n fi gbèjẹ́ abẹ́nítì nù ṣùgbọ́n Yomi is a very nice somebody. Tó yẹ pé wọ́n wá mú igi wọ́n wá fi ń gun lójú káàkiri kí wọ́n lọ jókòó kí wọ́n lọ wo ibi tí wọ́n ti kọsẹ̀ kí wọ́n lọ jókòó torí bàbá no lánàá ẹkún jáde lójú mi ni kí bàbá Mohbad kó lọ wo ibi tó ti kọsẹ̀ kó lọ jókòó kó rò dáadáa torí ọ̀rọ̀ pọ̀ gan nínú ìwé kọ́bọ̀ láti ọ̀dọ̀ bàbá Mohbad. Késẹ̀tì tí wọ́n ṣe last yẹn nítorí kí ń gbà káwọn èèyàn bú bàbá Mohbad ní ọ̀dọ̀ in fact mo ti mọ Mr. Lati ó ti pẹ́ in fact mi mọ̀ pé lè ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí nítorí ti ẹ̀gbúre gbé pẹ́ tẹ́ fi ní sùúrù no. mo máa ń tẹnu mọ́ pé mò ń kọ́ sùúrù ni mo máa ń tẹnu mọ́ pé mò ń kọ́ sùúrù. ẹ sà èmi náà mọ̀ pé kọ́ sùúrù torí mo bá mi máa kọ́ jókòó bá ní ṣé Mr. Lati lélẹ̀ nígbà ayé àǹtí mi mo rántí tẹ́mi kan tẹ́ lọ sí court tí tó ń lé kiri títì tẹ́ni mi èmi ò ná obìnrin pé mi. mo rántí tẹ́mi kan tẹ́ lọ sí court tí tó ń lé kiri títì tẹ́ni mi èmi ò ná obìnrin. Kọ́lọ́run kó ṣàánú fún wa ni. ẹ ṣé gan ma ẹ ṣé gan. Yes sir yes sir ẹ ṣé gan. yes sir ẹ ṣé gan. Ṣèyí máa sọ̀rọ̀ onílé ṣòwò àmbẹ̀. mo wà níbí báyìí sà mo wà níbí sà. bọ́dá láti ẹjọ́ kí bọ́dá láti Mr. Onílé kí ẹ tó yẹ kí èèyàn kan sọ̀rọ̀ Mr. Onílé ẹjọ́ tó bá wa kọrin yẹn fún Yomi máa bá ṣe ẹ̀ lọ ẹjọ́ Mr. Onílé ẹjọ́ bá wa kọ fún Yomi kí Yomi tó tún sọ̀rọ̀. Kí ló wí. Orin Sauty ni màá fi wọlé fún yín ọ̀rẹ́ ń bọ̀ wá dọ́ta tọ́lọ́ bá ṣoore tí wọ́n rẹ̀ fẹ́. Wọ́n fi inú kan bá yín láti lẹ̀ ẹ̀yìn lẹ́ fi inú kan bá wọn. Ẹni tó ṣẹ̀dọ̀ bàbá ti yà èmi fún ara mi lẹ́nu. Àwọn kan wà níbi tá a tí mò ń gbé ìtajà máa ń discuss ẹ̀. Máa yẹn ni bàbá òwà justice mo ní kí lè sọ bẹ́ẹ̀ dájú lágbájá. Ó ní justice ìyá òun kú lóyún bàbá òun kú jọ́ kejì. Ó ní òun ti já lọ́mọ mọ́tò lẹ̀ ni wọ́n mú òun ni. Ó ní yàn fi ọmọ ẹ̀ fún ọmọ bíbí náà sí. Wọ́n lè máa gbé àṣẹ tábì. Ó ní ẹ̀wọ̀ ìgbàgbé lórí lágbájá tó náà fámìlì ẹ̀ tó wá justice. Wẹ́n mo kàn ń feel pity torí àkọ́bí tiwa náà ti ṣaláìsí rí. So mo mọ̀
mọ́mì mi kò jẹ́ ọwọ́ mọ́mì mi làkọ́bí wá jákẹ́ sí mọ́mì mi ò jẹ́ ayé kò jẹ́ rọrùn kí lọ́lọ́run wá fi vindicate mọ́mì mi tọ́lọ́run fi bá mi ṣàánú wọn ni pé ìgbà tẹ́gbọ́n mi máa fún ọmọ tó ń tọ́ lọ́wọ́ ó sì bí kan tẹ́lẹ̀ ó ní màmá mo fún ní mọ́hùn mi ẹ má fún mọ́hùn mi lẹ́ni bòde yín ni kẹ́ bá mi tọ́ o mọ́mì mi ní irọ́ ìwọ ló máa tọ́mọ ẹ fúnra rẹ o èyí tó ń tọ́ lọ́wọ́ kò jọmọ 3 months lọ́mọ mi ní eléyìí nǹkan ó lóun lòun máa tọ́ nǹkan fún ara òun kò pẹ́ tó kú lọmọ yẹn náà ṣaláìsí mọ́mì mi gbé ọmọ yẹn fún ìyá ọ̀pọ̀ nítorí gbọ́ ọgbà tó ń sí mọ́mì mi ló ń tọ́jú ẹ̀ mọ́mì mi ò jẹ́ ara rẹ̀ kò jẹ́ rọrùn bó ń torí pọ́dọ̀ wa lọmọ yẹn wà dùkú ọmọ tí mò ń sọ yìí pẹ̀lú Wùmí age mate ní mọ́wùmí nígbà ń ṣe wàhálà ìjọba ó máa ti lọ sáàmù ọmọ Wùmí lórúkọ ọmọ yẹn náà bọ̀ Wùmí tí wọ́n ń ṣe apààyàn bí àwọn lórí burúkú rẹ̀ Thank you very ẹ̀ ló much. tẹ̀ gbọ́ mi. À ń gbọ́ ẹ̀ tètè round it up. Ìjọ tí bàbá ti sọ pé wọ́n fáwọn ní nọ́mbà ọlọ́pàá ṣáàmù làwọn máa pọ̀ ọlọ́pàá àwọn tọ́mọ àwọn kú. Wọ́n ló ń wọ́jọ́ sí kò ṣe ilé yẹtẹ máa lé àwọn èèyàn káàkiri. Ìjọ yẹn lèmi ti wò pé ibi tó bá fẹ́ já sí kó já sí. Bọ́ẹ̀mọ̀ kò í sì kéèyàn gbọ́kàn kúrò bẹ́ẹ̀ náà. Ṣé wọ́n ti sáà máa tún wò báyìí tí máa tún wáyé wá sórí TikTok pé ká tún gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí. Ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run ọba mi dá yín láre. Ní fòpò ọmọ lókìkí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣépè wọ́n máa forí ara wọn gbé gbogbo tó ń jẹ tọ́lọ́ wọ́n la jí mọ̀ pé gbẹ̀yìn inú Ramadan gbogbo wọn máa forí ara wọn gbé tọmọtọmọ. tó ń kálẹ̀ ẹlòmíì mọ̀ pé nǹkan tó ń máa forí ara wọn pé nínú justice yìí ni a ti rọra jókòó ẹ̀jẹ̀jẹ̀ sílẹ̀. Thank you. Mr. Onílé ẹjẹ bá wa kọrin fún Yomi kí Yomi tó sọ̀rọ̀. Okay, all right. Ṣèyí man. Yes, Olórí ẹbí. Yomi, like I have said earlier, in that 3 seconds video you are holding, I have belief in it. Continue your work. Emma Basheta in Shelo, and the Lord is your strength. Oh, ni ṣubú Yomi. Oh, then if for more D, lágbára Ọlọ́run. In as much tó bá ti ṣàbòsí di ọ̀rọ̀ Justice Mohbad, Yomi Fabiyi, oh, ni for more D, oh, ni fi ara fúnra rẹ̀ jẹ́, oh, ni fi D. You have come out plain to us, and that is what we are saying. You get, and we don't have any doubt about you. That 3 seconds video you are holding with you, Yomi Fabiyi, that is the justice. Don't lose it and don't compromise with it. Yomi Fabiyi, the Lord will vindicate you. Lágbára Ọlọ́run bó ṣe máa rí nìyẹn. Thank you. Continue your work. Yomi máa báṣẹ́ ẹ lọ. Yomi, continue máa báṣẹ́ ẹ lọ. Thank you. Okay. Let's power tap everybody. Over 1,000, almost 800 and something. Power tap. Àbẹ́yìn náà kàn wá àwòrán ni gbogbo ẹ̀yin tẹ́ wá sí ìpínlẹ̀ wá àwòrán tẹ́lẹ̀ wá fi wá ṣe yẹ̀yẹ̀. Power tap lágbára Ọlọ́run ẹ̀dẹ̀ ní gbọ́mọ yín sìn. Olórí ẹbí and everybody in the panelists, people in the comment section, I want to greet you everybody. Good morning, good afternoon, and good evening wherever we are all over the world. Number one, I want to appreciate all of us for being very courageous and for being for our sincerity and for our consistency. I will appreciate it because in this platform, we stand for one thing, and that is justice. And with the look of things, they took this platform for granted. They took Latisne for granted. They took our silence for a fool. But we are not silenced because we don't know how to respond to anybody or how to address issues. But we are silenced because silence speaks volume, number one, and because we don't want to be like them. Yoruba will say, Aliba Obo Jewura. We have refused to be like them. No matter how much they push us. You understand? Even as aggrieved that we are, as angry that everybody is on this platform with what is going on, can you see the way we've composed ourselves in addressing issue and compare that to the way that they approach issues? All they know how to do is just to curse. There's nothing that they pass on their platform than to curse. I was listening to QH radio yesterday, and everybody, see,
your behavior is like a smoke that you cannot cover. It will always come out. Or you ban a finiwa. So everybody knows. They can tell that they are just they don't have anything to show for this justice. And one thing that I want to remind everybody and Baba Mohbad in particular and the Oloba family and everybody is that we are not fighting for anybody. And that is why the other day I told listener that no, please don't exonerate anybody. We are not fighting for anybody. We are fighting for justice for Mohbad. We are not fighting for Baba Mohbad. We are not fighting for Mama Mohbad. We are not fighting for any Aloba's family. We are fighting for justice. And when you are fighting, have you guys taken a look when you go to court, in front of the court, you have somebody that is blindfolded and that has a sword. What does that mean? The law has no respecter of anybody. The sword can cut both ways. It can cut anybody when justice is in process. Justice has no respecter for anybody. And that is what we are saying. And that is what everybody needs to get into their brain. We all have to understand that justice, we cannot kill behind anybody when we say we are fighting for justice, except we are deceiving ourselves that we are fighting for justice, then we'll kill behind anybody. If you are sincere, whatever you are doing is right, you don't need anybody to stand behind you. Say your truth, say what you have to say, and let's keep moving on. And everybody's fighting for justice. Then let's keep focus. Don't let he want to be a celebrity. Is this, that. If I talk, you guys, they are doing align with that the definition. And what they are doing, if you align with somebody that is blindfolded and has a sword, that has a significance. There's a reason why the justice system, why they have that in front of the justice system. Let them think, and in their own conscience, we don't want them to answer us. Let them answer to themselves if they're actually fighting for justice, or they are fighting for somebody, or they are fighting for their pocket, or whatever they're doing. You understand? So it is it's so embarrassing and so sad what has happened with Baba Mohbad. You understand? He needs to, if he's sincere, I'm telling you, he needs to go and sit down and listen to what he said. I know Yobani Entoba Shika, Entoba Tiko Shika, Ikati Wanu Eteleni. I know he has some people, not even a lot, they're just few of them that are around him that control him. They control him so much, unfortunately. And the thing is that when the ships are down, he will be by himself. And that's the truth. And Koma Jeki or Rawan your shares, see, they were saying it in QH Radio yesterday that Tio Basi Olowo Onyo Iwa Oniwa Lumanwu is because now he think he has money, he has fame, is now actually showing his true color. That when needed people, he wasn't showing his true color, he was hiding his character. It's left for him to prove that. Everybody, with what he has said, he needs to retrace his step. I'm not saying he should apologize, but he should do whatever he thinks is needful if he's sincere about this justice for his child. It's his child. It's nobody's child. And the truth is that if people want to fight, either he's there or he's not there.